Congratulations. I just congratulations. I just have to say, Lady Labaika, yes, it is. Mama, where are you? I got your lady, Jeff. I got you, you know, when you did call a la la. What was I want to do? I'm a young, long, dark. You are welcome, sir. Ya Baba is coming in with full encourage. Allahu akbar. Welcome, Shababi Fina. Baba Sheikh Muhyiddin Ajalibalo. They are uncountable guys among us that have benefited from your fountain of knowledge.
Wakam wakam in banati fina. Lord. They are also uncountable of female. As they are that muhunna bil ulumi. They have also benefited greatly from your fountain of knowledge. Allahu Akbar. Baba Sheikh Muhyiddin Ajani Ballo. Baba wa tuko. Baba wa Sheikh Muhyiddin. Walla ula tuko, walla ula sharia. Allah. If not for the sake of sharia, and for the sake of piety of Almighty Allah. Allah. La kulitu fikum kullal idaya. How will I say, all the guidance is from you, Daddy. You are welcome, sir. Thank you, Baba Wakba, for the little Sheikh Muhyiddin Ajani Bello. Baba Kabo Saniwa. I may any to let you cook you what you are singing so dear. I may any to your own Bella Yamante Yepeluasi. A phone you are Siak Bani Bobo Nigeria at a Luebo and Yanani. Bika kaba shalala ni joba baba ara fu atule ba won so toro baba mu ikini ajani belo na ni baba na la pe ai maye wa si ai maye arin oko ati yawo to ye ko ti daru baba wa si lo tun se ninu afa tayin toro ko hun fe jo to fe ri baba wa asheik moyidin ajani belo adamallahu hayatu baba akini kabo olohun ni jo baje layin layin all the way from America. It's not easy. Baba dada baba barika olohun ja ri yin pe o amen a'udhu billahi minash shaitani rajim daku falabale kojo kodada eto ta wa nu eyi eto to lamilaka ni bismillahir rahmanir rahim inna allaha wa malaikatahu yusalluna 'alan nabi ya ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما بلغ الاولى بكماله كشف الدجى بجماله حسنت جميع إصاله صل عليه وآله ويوك لماذا يشكك في الورى لأقول إني عاشق لمحمد سنبنا لا يوم وباهو abi tori pe anabi ki so mo Nigeria lo be je ka koyan anabi wa Muhammad kere sallallahu alaihi wasallam eni ti anabi ba ndun lare eni ti anabi ba po ni eti e eni ti anabi ba po ni oju e ko je ki anabi o po lori ahen sallallahu alaihi wasallam يوكل لي ماذا يشوكك في الورى لا أقول إني عاشق لمحمد سمشدها تاج الهدى بار الندى لا خير إلا في اتباع محمد صلى الله عليه وسلم ẹni ó bẹ́rẹ̀ ànábì dáadáa kó yóò mú ẹ sókè dáadáa. sallallahu alayhi wa sallam. ó dá ní ẹ̀jẹ̀ àjọ kí ọlọ́run ká ní allahu akbar. allahu akbar. a nínú àwọn èèyàn nínú ọ́ọ̀lù yìí a ní ká kọ́lọ́run ó bá ní apá kan ẹ̀sọ́ sí létí pé ta ló lápá kejì. tó bá jẹ́ kọ́lọ́run ló ní ọ́lá ní tán gbé fún lágbé tán gbé bọ́dì ẹ̀ fọ́lọ́run kásàrà ìlú tó gbé sólù ẹ̀ kó mẹ́. ẹ̀jẹ̀ àjọ kó èmi a máa ní ìjíǹde ọlọ́run mo kọ́kọ́ kí ọba tó ń gbọ́ bá dépò mo kọ́ ni kí mo wá ní fọ́bà tẹ ọ̀hún kọjí kí tá à náwó méjì sókè tá a fi ń kí ti dúró ti kúnlẹ̀ mi máa fi kí máa tún forí balẹ̀ máa kí torí pé ṣé ọ̀wọ́n rẹ̀ fa kíkí òṣùbà mi fọ́bà olórí kì. Táwọn ayé ń kì láwọn orí kì
to fara makaki subhanaka rabbil aki tabaraka mola la khaliki a'udhu bi rabbil falaki min sharri kulli falaki mo se to ko olohun la finki oba to tobi to gaju ni kiki kabiyesi olohun o to ki akibara allah ni monki mungode allah seriki mo se mi olohun mo duro ti olotu aye olufarati alase pe ise you are mighty adagun segun ti ki se un ti adani to ni ti ki paniti adigun aro oba sati oba to lakata to tun lakiti e ma ro kuro oba to kuti e da lo ngbo olohun mi goti aso lo nsa oruko re sati sekun derin mo ki oluduro ti feyinti feyinti sebi wa mo feyinti lanti lanti mo ba gbore lanti laye mi banda lai lujibiti to ba ba to ndani lare mo feyinti ota to fe lare loju ati emi a ma gbadun lo ti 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 mo lọlọrun ti ki doju ti awon to ba mo lolufeyinti kabiyesi mo kala fin lorun oba alase laye ati lorun ko ma siru olohun afolohun ko se ni na to tun le so olohun leyin olohun mi aya folohun apase nile ni apase lorun asoro mata se ma lolohun odoke meje ewa mi olohun ile je meje emo lolohun ojo aye wa meje ewo olohun tawafu meje la nse folohun meje nsa fa mariwa tolohun odo ma adam ohun wa lorun sugbon ki to gbebe le orun aponle mojuba folohun ko seni to ni bukata tolohun ile pelu ekun re tolohun eyan to wa nibe tolohun aljannu to wa nibe tolohun malaika to wa nibe tolohun eni lowo to wa nibe eni ti oni to wa nibe mo ro pe da emi ma mo olohun mi o je so pe ko so lo pe aya ilahi adusina bi muhammadi Iki Olorun to po Fasuaju fawa mumini O de pelu ona mo ona to to lo la kale yi Olorun lo fi ke wa pelu alikurani to pa wa Ojise losan lorun lojo riri pe lairi Ojo ti o pe bi sun ko le ri se Allah uje mo pa fun edo kan onise nla mama je nfofo ya ilahi agisina bi tori pe bo ti dani won wo ko to dan so wo be ni bo ti dani won wo Koto da soro beni o ti sun kori koto deri o ti le funri koto dero eni tan buri salawa eja wa le parapata baba oluwa se agbaye tubo je pe anabi won ni wa yombo won si ni ki baba ni seju kan e ba mi tewo bismillah kan ina ate ina kan idunu ti ki ni stop over olorun ba se fun baba oni wa se agbaye amen gugu eni to ba se mo je wonu oku sinu banuje amen iseju la to ku aye e ba mi ki baba wa oni wa si agbaye o ti ke o ready woli aja ni koja oro enu apanle otun le yo lotun lotun sa lo ga yan oga mi owo tana o koja ohun pofolo ijo ti malu tin sabi amo giga giga lo n foyun bi atole dole ni tana abini bi koja ability egun bi eyin ko si laye ko sa so bi alari won oro mi dabi iwe yo ti ma ya won to logbon pa gbede to lurin ko sa igbon ami kan be ni be ni sugba mi eyi koja mi rin ami olohun mi baba isa mi ta gbede nlu birin baba oya ma ki ere badan iyen ninu oluyo ni e ko ma ro ni owo baba wa baba oni mi oju o ma ro lu owo ola mi oju o ma dogbon yoke omo olobi mole so boyoke omo ari teyan gbangan ojo la ro mi we o ni ile aro lu owo ologi ni ara ogbojo so boyoke o ike mi ojo toya
e ba se gbe mi fo ya eyin mi ojo to sa e ma se gbe mi fo orisa orisa lawe ike mi di ki amuse ye imbadele arolu ojo lora ni o da o imbadele arolu omo ogun mola ologbojo keri omo ibikunle alagbala jaya jaya omo ajayi omo ogori efon se fila fila e ko ma jorosun eyin lo ma jegun yo afika ran fori mu ibadan maja maja ibadan eleru meru eru etun meru aberu tin meru ni o tun fun wa loju ogun ibadan ki e ba ni so re ai mu ni lo sogun bere pe to wa dakan rokan loko bere o te ko gbona so mi suru o ni le gba lejo sa ni won ki awa ibadan fa ti awa ibadan lo ni wa si ya e ba mi gba laja ni laruge o wa ni la aha avi biki aji basi ko ma da kemo adupe adupe lai to mi fagu agbe mo ti so siwaju we recognize your presence mo ki ara ajawa gawa ruko yarat gawa oye feso olawo ni ti o baje aya won ilu aye pe o lo ki baba aba ti wa lori joko wa lo ki baba oni wa si agbaye ati baba jamali na aha lo ki baba ba ti wa lori joko omo baba ni ko weyin ni to ba weyin so la baba mi pende patmos woni ke ma bole ke ba ba o ti wa ala aji suleiman bembe patmos because we really appreciate your coming and your support Eita lo bensin